àṣàdá Elédùmarè ènìyàn kan bí ìgbà ènìyàn. Ìwọ tó o ti ṣubú láìmọye ìgbà ṣùgbọ́n tó o tún gbéra ńlẹ̀ bí ẹni tí nǹkan kan ò ṣe. Ìwọ tó o fẹjú mọ́ ṣòro tó tẹ́rù sí bá. Ìwọ táyé ti yé láìmọye ìgbà ṣùgbọ́n tó o tún sára gírí. Ìwọ méjìlá ẹkùn tí ń pera ẹ̀ níjà. Ìwọ àkàndá tẹ́lẹ́dùmarè fi gba ẹ̀mí sí nínú tó sì ń ṣàkóso wọn dáadáa. Ìwọ akíkanjú gan-an ni ń bá wí. Ìwọ tó ò lẹ́nì kankan ṣùgbọ́n tí gbogbo èèyàn níwọ nìkan. O ò réyàn ṣe tó fún ọ ṣùgbọ́n o ti ṣe tó fáwọn tó rọ̀gbà yí ọ ká. Wá gbọ́ o. Elédùmarè ò ní padà lẹ́yìn rẹ̀. Ìwọ ni wọ́ o. Ọmọ ni ọ́, èèyàn ni ọ́ pẹ̀lú, alágbára ni ọ́, àsìkò sì ti tó kó o rí ìra rẹ gẹ́gẹ́ bí wúrà iyebíye tó o jẹ́ o. Nínú àsìkò tó o wà yìí nire tó ń léwu tẹ̀ ọ́ lọ́wọ́. Nítorí náà má mìkà má sì sojo, ayọ̀ ń bọ̀.